ẹ̀yin ọmọ pé ń gbá tó gbá ní í ṣe baálé àgbọn mi ni. ẹyẹ jẹyẹ lọ ẹyẹ ń gbẹyẹ nítorí tọlọ́mọ kan ló ṣòro igbó ọ̀dájú làwọn rè kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ̀. Africa music and video max sinimá eléyìí tún lágbára ju iṣẹ́ bàbá iṣẹ́ mi. multi-million naira project. ọmọ kékeré ọmọkùnrin ó ń fi mọ̀nàmọ́ná sasọ bọ́ra ó ń fi èrè ṣokùnfà ó ń fa kékeré gàrí ẹ̀sìn àjẹlé wọn nílé wọn gba oko lọ ibo lójú ẹlẹ́yẹ ò tó ṣètẹ́ yóò gbá yẹmi lójú ọ̀run eégún kéégún àyàkókò nàkí ajínigbé tábà wọn. wọ́n fi àgbẹ̀mí àgbá ẹlẹ́yẹ nàkànàkàn wọ́n fojú ẹ̀ gbolẹ̀ wọ́n láì wọnú òní ká tó máa tó eléyìí ni ọ̀pọ̀ ayé tètè ó gbóná rìtìrìtì ó da gẹ́nẹ́gẹ́nẹ́ kò lẹ̀ yàtọ̀. alẹ́ra tó rèé àgbẹ̀mẹ́ta mọ́tìyẹ ló produce yẹ Yemi Yusuf ṣe wáyé ló direct yẹ starring Ibrahim Chata ọ̀lànìyà fẹ̀jà sọ́yẹ́ àwàǹdé sàkọ́lá ìwọlé òjò pa gbogbo tìmí sàlámì alẹ́ra tó rèé tamọ́tìyẹ fúnra ẹ̀ ìgbé òye bá dé àgbẹ̀ní àgbọ̀n Usman Okele ìyàwó nǹkan Áfíríkà déwálé dìgbòlùjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ojúlọ́nà ẹ̀. oríṣiríṣi ara lára lágẹ̀mọ́. pé ẹgbẹ́ ọkọ mi mọ́ láéláéláé ó níyàwó ní ó ti níyàwó má fi àgọ́ ẹ̀ mọ́. ó ní ìlànà ẹlẹ́sẹ̀ ó fi yàtọ̀ pẹ́pẹ́ yẹ aláìní kan ṣe gbogbo ní. wọ́n ní màdàmú yàwó ẹ dúró abọ́gà ẹ ti yàwó go see side wọlé lọ ọ̀pá wèrè màdàmú ẹgbẹ́ lọ dàrú. mẹ́tàlá ò kò lè sọ bẹ́ẹ̀. kò mọ kẹ́lẹ́ kan o tí egun bá ń lé mi tí mo bá ń sá tí egun bá ń lé mi tí mo bá ń ìyàwó ló ń bà náà fi di pé wọ́n ní ọkọ̀ ìyàdá sí. ó ṣe wá jẹ́ èmi ṣe orúkọ wọn sínú mi kí n tó kó bẹ́ẹ̀. Fàyọ̀lá ṣé wọ́n ni wọ́n dájú ní àbẹ́ mi ó dẹ̀ bá mi ronú take it easy now. ìrọ̀ lọ́kọ́ ní kíni ẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ká bá sẹ́pẹ̀ fún yín ẹ̀wọ̀n ẹ̀fẹ̀ yẹn tó kúrú iná tẹ̀tẹ̀ jáàyàn ọlọ́rin burúkú ara yín bàjáde gbogbo ẹgbẹ́ yín jẹ́ kiri dìtẹ́ẹ̀gì lẹ́rù kiri àtẹ̀jáfẹ́ àjẹ́ dìtẹ́ẹ̀gì gidi. Adésàm ló gbé dé ẹtíkẹ́ oríṣiríṣi ara lára lágẹ̀mọ́. ìwòrì òrẹ́kú ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú igbó adífá fún eléruwa àfọ̀tàmọ́dé lọ́jọ́ tó gún ká mọ́ lé pìtìpìtì iná ní gbaṣọ lára ewúrẹ́ ó dájú ó ìwòrì òrẹ́kú ó. eégún ò gbọ́dọ̀ ná babaláwo iná ní gba yẹlẹyẹlẹ ara adìyẹ ìwòrì òrẹ́kú ó. ìsàn àwo etí yẹrí àwo ńlá ni èrè ńláwó ìlábàtà lágbo àgbààgbà àgbà àwo orí ìrókò ọ̀tá ní í ṣe ìwòrì òrẹ́kú ó. ìwòrì òrẹ́rù ó. ìwòrì òrẹ́kú ó. ìgò àwo ilé Ọ̀rúnmìlà ló dífá fún bàrà pẹ̀tù lọ́jọ́ tí kinní kan ń dún mọ̀wúrú mọ́ bàrà pẹ̀tù lórí àpáta ìwòrì òrẹ́kú ó. ìwòrì òrẹ́rù ó. ìwòrì òrẹ́kú ó. ifá ńláńlá yóò fojú èké hàn mí lóde ìgbò àwo ilé Ọ̀rúnmìlà ìjìnwìnjìnwìn bẹ́ẹ̀ lè kí sàáyà ó ti dá mi lójú ìhòòhò là á gbaṣọ lára ìdùndùndùn bí kànnàkànnà bá ké aké mẹ́yà. ẹjọ́ ẹ dákun díẹ̀díẹ̀. ẹjọ́ ìyá
Àjọkẹ́ sí. Ẹ̀yin èèyàn mi, lẹ́yìn ikú ọkọ Àjọkẹ́ làwọn ẹbí bá tún péjọ. Ló bá sú Àjọkẹ́ ló kó fábùrọ̀. Bẹ́ẹ̀ni bá kú ẹni ní kù àti wípé adé ò ní kú kàdọ̀mọ̀ ẹ̀nu. Àjọkẹ́ gbìyànjú ìwọ kọ́ ìwọ ni bàbá yóò dà fún ọ yóò dà fún ọ. Olórí ẹbí ẹ̀tọ́ mi ni. Ní kí ni ẹ̀wọ́ bó ṣe rí wọn. Àjọmọ̀ yín ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀lẹ́. Ó tọjọ́ kò tó sùn ní làgbà ìbá tún fò sánlẹ̀ lọ́ba tún kú. Ẹ mọ̀kọ̀ ha ọ̀rọ̀ kù lẹ́yìn ẹbí ní pé kí ni. Làwọn ẹbí bá ní lálàlá o àwọn ò tún fárí fún lẹ́lẹ́kejì ni. Ṣé irú ẹ̀ ó tó síbẹ̀ tí ẹ wá rí omi òkú tí wọ́n fi wẹ làgbà yìí lọ́ba tún fún un. Àwọn yìí ọ́ ilé ẹ̀lẹ́ jókòó. Àjọkẹ́ àwa la ránṣẹ́ sí ọ. Bẹ́ẹ̀ni. Fìlà mẹ́tẹ̀ẹ̀ta ti ń bẹ́ẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n kẹ́rù rẹ̀ gbé ní ìdílé wa ni mú kàtọ́ bá wù ọ́ mbẹ́. Èmi. Sáànù ayé sọ̀rọ̀ ni kí ló dé gan-an kí ni mo ṣe fún yín sọ́kò èkú mọ̀yàn lórí lọ́kọ́ kú mọ́ mi lórí mi ó dà ẹni ò ní fìlà kankan mọ́ o ẹ dákun ẹ jẹ́ ń ṣe ìyá àwọn ọmọ mi. Àjọkẹ́ mọ́kéwé òògbọ́n ohun tí wọ́n mú ni wọ́n ní bàbá ti fi àgbò fún eégún ayọ̀dá okùn rẹ̀ ni ogún ọmọ wa ló jẹ́. A sì lè wò kó bàjẹ́ mú kan. Ẹ tiẹ̀ wò ó bàbá yóò mú kan torí wípé obìnrin tó dáa ní lọ́ọ̀dẹ ọkọ ó sì di dandan kó mú kan bí bàbá ṣe sọ. Ẹ rí bó ṣe ronú kẹ́ni ó mú kan ó dáa tẹ́ ẹ bá wá lóbìnrin dáadáa ni mí tẹ́ ẹ kọ̀ tẹ́lẹ̀ ní fi mí lẹ̀ èmi ò fi yín lẹ̀ o ẹ̀yin ìka burúkú. Àjọkẹ́ fílẹ̀ kò jẹ́ lọ ìmọ̀ lọ bàbá kò jẹ́ lọ bọ́ọ̀ ni èèyàn lọ ní kọ̀jú ọ̀pọ̀. Wo fọkànbalẹ̀ fọkàn rẹ balẹ̀. Kí ìfọkànbalẹ̀ ṣèbí ìgbà tó ti yẹ kẹ́ ẹ ṣe lójú ọjọ́ ẹ̀yin náà lẹ́ẹ̀jẹ́ ó ṣeé ṣe ẹ wá ní ìfọkànbalẹ̀ ìtún lọ báyẹn rí nǹkan ṣe sí. Dèdèrè ni ọ́ bẹ́ẹ̀ bá wa ṣe dèdèrè ká ní pé wọ́n ti ṣe lójú ọjọ́ ni ìwọ́n lè bá kú nítorí òun ṣe kú ni. O mọ̀. Bàbá ṣé má jẹ́ kí o ṣe fi wálẹ̀ lọ́nu. Àjọkẹ́ ọ̀pọ̀lọpọ̀ fi wá lọ báwọn yọ̀ọ́ lọ báwọn níwájú olórí ẹbí irọ́ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ lọ́ọ́ padà wá. Ẹ wo ó tiẹ̀ dá báwọn olórí ẹbí síbẹ̀ ló ń padà bọ̀. Ó ń padà bọ̀. Ó ti dá báwọn ṣe eré mi mo yànda ìfà àbúrò mi ṣe ráwọn àbúrò mi àwọn ní kẹjọ máa ṣètò ṣe eré mi mo rí yín náà. Olórí ẹbí ẹ wo èmi ò fẹ́ kú báyìí tèmi o wọ́n yọ̀ǹda fún kọ́ máa fún lẹ́nu tiẹ̀. Bàbá ẹ dákun ṣé lóòótọ́ ní padà bọ̀. Yóò padà wá. Tó bá ti padà dé. Kò tọ́ síbẹ̀. Ẹ ti gbọ́ kankan. Àbúrò ọkọ Àjọkẹ́ tó sún Àjọkẹ́ ló pọ̀ fún ló bá tún fò sánlẹ̀ ló bá kú. Kò tọ́ síbẹ̀ o. Wọ́n bá ní ọ̀rọ̀ Àjọkẹ́ kì í ṣojú lásán mọ́ o ó kúrò láǹfún lómi òkú lásán mu àfi kó dé èkú ọbọ̀. Ṣé àwọn atúfà irun orí ìyá òrosùn lẹ́ẹ̀kẹta ni àwọn atúfún lómi òkú mu bí. Ẹ̀yin èèyàn mi ẹ rí pé ìrẹ́jẹ ńlá gbà lélẹ̀. Ṣé wàá rí wípé ìkà gbáà làwọn ọkùnrin wa. Ọ̀bà yẹn jẹ́ mọ̀ làwọn ọkùnrin ilẹ̀ yìí o. Ẹ gbọ́ ná ǹjẹ́ tó bá jẹ́ obìnrin ló kú ṣé wọ́n lè fún ọkọ rẹ̀ lómi òkú mu.
fẹ́ ká kúrò nínú ìjọba amúnisìn? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ fẹ́ ká dòmìnira ara wa? Bẹ́ẹ̀ni. Ṣé bẹ́ẹ̀ rí wọ́n ṣe fún Mosú? Ẹ sì rí ìbọn fojú ìwé òrósù rí. Ọ̀dọ̀ olóyè omíyalé láti kọ́ bẹ̀rẹ̀. A ti di pẹlẹbẹ rẹ̀ mọ́lẹ̀ jẹ. Bó bá di lóòrọ̀ ọ̀la, ẹ pàdé mi lókèrèwé. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ. Ọjà abiyamọ máa gbọ́dọ̀ já. Abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ gbàjà o fàbíyamọ. Àgbàdo ayé ti gún yín, ejò ẹyẹ ayé ẹjẹ ogbó. Ó dọwọ́ yín o ẹ̀yin abiyamọ. Ojú oró ayé ẹ̀jẹ̀sẹ̀ ẹ̀yẹ ó tó mi. Òṣì bàtà ayé ẹ̀jẹ̀sẹ̀ ẹ̀yẹ ó tó dò. Àgbà ní ń gbani, ó dọwọ́ yín o. Ojú oró ayé ẹ̀jẹ̀sẹ̀ ẹ̀yẹ ó tó mi. Òṣì bàtà ayé ẹ̀jẹ̀sẹ̀ ẹ̀yẹ ó tó dò. Àgbà ní ń gbani, ó dọwọ́ yín o. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ. Àṣàkẹ́ ọ̀gbìn kù wọ́n. Ọ̀gbọ́n èmi náà mà ti ń bọ̀. Ó ní àmì ìgbà tí oyún bá ń kù. Àṣàkẹ́ ṣé irú èyí jẹ́ ìlú òní lójú rẹ̀? Kí ni ilé ìwádìí àkójọ rẹ̀ ayé? Èyí ìkúrò làwọn àgbà o. Olóyè omíyalé wo Mosú dáadáa sọ́ọ̀mọ́. lórí. Olóyè omíyalé ní ìgbà kẹ́yìn wọ́n dún Mosú dáadáa sọ́ọ̀mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n pẹ́ kí lè lanu kó gbé ọ̀nì náà yẹ. mo rí lónìí ní tiẹ̀ rírí mi ò ní rárá. Màá mú ẹ lọ sí ààfin Oòduà àtẹ̀wọ̀rọ̀ bàbá láàrin wàá lọ jẹ́wọ́ tipátipá fún ìgbà kẹ́yìn ṣé ọmọ Mosú. mi ò mọ ohun ìrírí mo fi Oòduà àtẹ̀wọ̀rọ̀ mo fi ṣẹ̀rí mi ò mọ ọmọ yìí rí mo fọwọ́ kàn rí. ẹ ṣeun. ẹ ṣeun ṣùgbọ́n. Omíyalé gba ìrántí ẹ̀sà ikọ̀ sí búra. ẹ má jẹun jòrò kẹ́bùra ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Olúwa mi àánú rí a ní kí o ṣe ìṣàánú rí a ìdákun ìmọ̀ṣẹ́ bó ṣe tó. Àánú ni kí n ṣe. Ọ̀bùn àyẹ́jẹ́ ìkà ọ̀gbẹ́sẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀. Adámọ̀ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ọmọ tòjú ọ̀yá kì mọ́lẹ̀ nítorí pé olówó ọlọ́lá ọwọ́ àgbáyé ọmọ ọlọ́mọ jẹ́ nítorí ìṣẹ̀lẹ̀
n ò mọ nǹkan kan pa ẹ̀ mo wí mi mọ ọmọ yìí rí mẹ́fọ́ ọkọ̀ rí. onílẹ̀ ni ó ti tún pa á fún mi. onílẹ̀ àwọn olè dọ́kọ̀. onílẹ̀ àwọn olè dọ́kọ̀. onílẹ̀ àwọn olè dọ́kọ̀. onílẹ̀ àwọn olè dọ́kọ̀. ẹ̀sọ́ náà fi ojú àtẹ̀wọ̀rọ̀ ní gbàgbà wáyà níbi tẹ́kọ̀ọ́ ti fojú mú mi rọ̀ ó yẹ sọ. Mọ́rẹ́mí Àjàsorò ewé àkìkà kì í rọ̀ ó dẹ̀yìn ìgbín kan tó fi kára ń ọ̀kọ̀kọ̀ bí akíkanjú ò bá lọ a kì í mọyì wọn o. ó sì lajú rẹ sílẹ̀ tọmọ rẹ fi ń wùwà ọ̀dàlẹ̀ tó ń bàlú jẹ́ ó ń dàlúrú tó fi di pé wùwà ọmọ aláìgbọràn ìwọ obìnrin lásán lásán ọmọ láńgídí ẹ̀yin olóyè gba ilẹ̀kẹ̀ ọrùn ńlá fogi mi àwọn olóyè lónìí. bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ̀nà sùúrù sí ẹ̀dá bọ̀. tó bá láṣẹ. ọmọ ní ìburú títí ká fi ẹkùn pàjẹ kábíyèsí ẹ̀dá bọ̀ ẹ̀nà sùúrù. kábíyèsí. àṣẹ ló bá pa. kábíyèsí. ẹbọ tọwọ́ rẹ̀ náà ẹbọ tọwọ́ rẹ̀ náà ẹyẹsẹ̀ rẹ̀ wò torí ẹ bàjẹ́ ó lè filẹ̀ kẹsẹ̀. wàá gbọ́ kí ló lóye omi ìyálé ìbá ṣe fún ọ tó wá sọ́dẹ ní yẹ̀yẹ́. ọdẹ ní àbùkù. ṣó tẹ ọlọmọ pa ni àbò fọ́lé rẹ ṣó pààyàn ni kí wàá lọ lóye omi ìyálé rẹ ṣe tẹ́nì kò ṣe rí. ìwọ ló wá fẹ́ sọ lóye mi dẹni yẹ̀yẹ́ láàrin ìlú ló sọ lóye mi dẹni ẹ̀sín o fẹ́ dorí àṣà àti ìṣe ilẹ̀ Ifẹ̀ o fẹ́ dorí rẹ̀ kodò. o fẹ́ torí mi pàtàn ọdún o fẹ́ fìtọ̀ ọ̀ràn kalẹ̀ fáwọn ọmọ pínísí èmi ò wá nígbà fún ọ o kì í wá ṣe láyé Oòduà àtẹ̀wọ̀n ọ̀rọ̀ tẹ́mi ọ̀kan bí ọmọ rẹ̀ ń délé fún wọn ní láìkú èkìrì kò sẹ́ni ó lè fawọ́ ẹ̀ ṣe gbẹ̀dú. kábíyèsí o ẹ wá mú ọmọbìnrin ẹ bá mi lé kúrò nílùú ooru rẹ̀ mú mi n ò fẹ́ rí ní gbèrègbèrè mi fáàbàdà ẹ wá lọ sílé gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn tí wọ́n jọ ń dà lúrú àwọn ọmọ aláìgbọràn lókèrèwé ẹ kó gbogbo wọn pátápátá ẹ lọ tì wọ́n mọ́nú túbú fún odidi ọjọ́ 21 gbáko kẹ́ ẹ tó tú wọn lẹ̀. kábíyèsí o kábíyèsí o ẹni bí mo ràn lọ́pọ̀n. ìdàkùn ìgbà mi láyè kí n sọ gbọ́dọ̀ bíi 10. àyàmú pọ̀ níwájú olú ayé ìwọ sọ̀rọ̀ kábíyèsí pàṣẹ ọlọ́ọ̀fẹ́ sọ̀rọ̀ ọdún ọ̀rọ̀ wo. ó lè ní nǹkan máa wí kó wí tẹnu rẹ ẹ jẹ́ ká jẹ́ kó wí tẹnu rẹ. kò burú n bó ní ká gbà wọn láyè kó òun rojọ́ ni. tẹnu rẹ rojọ́. mo dúpẹ́ lọ́wọ́ àròlé mo gba ìjìyà tèmi ṣùgbọ́n mo fẹ́ bẹ̀bẹ̀ pé kí ẹ fi kún ìjìyà tèmi ẹ bá mi tú àwọn akẹgbẹ́ mi sílẹ̀ èmi mo pé ṣoṣo ìjẹ́ mi rí ṣoṣo mo gba gbogbo ìjìyà kẹ́ ẹ bá fẹ́ fi jẹ mí mo ṣe tán. n bó ní àfikún jìyà tòun ni bẹ́ẹ̀ ni kábíyèsí àfikún jìyà àwa nílé ọkọ òun ìlú nìkan o ẹ wá mú Mọ́remí o ẹ mú un lọ sínú igbó Lámọjá kẹ́ ẹ lọ fi síbẹ̀ òun àtẹbọra jọ lọ mọ fìdí wọdì ó ti rí nù ìdájọ́ mi nù. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí olúwa mi kábíyèsí o olúwa mi.
jó lọ́lẹ̀ kò gbọ́dọ̀ kú o. Iná yìí jó lọ́lẹ̀ kò gbọ́dọ̀ kú o. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé ǹké rorò lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé ǹké rorò lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Iná yìí jó lọ́lẹ̀ kò gbọ́dọ̀ kú o. Iná yìí jó lọ́lẹ̀ kò gbọ́dọ̀ kú o. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé ǹké rorò lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé ǹké rorò lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Mo ṣàdìyọ ẹ̀sìn mi rí àgbàtàn lágbọ́lẹ̀ o. Mo ṣàdìyọ ẹ̀sìn mi rí ẹni tó nígbà lásàtọ̀ o. Ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí, ènìyàn ní gbà ní ẹ̀sìn mi rí wá gbà mí o. Ẹni tó nígbà lásàtọ̀ o. Dákun máa pàkún mọ́ mi, ẹ̀sìn mi rí mo wá bá ọ ní. Ìkún nílẹ̀kùn abiyamọ, ẹ̀sìn mi rí máa pàkún mọ́ mi. Gbàjà fún mi, ẹ̀sìn mi rí gbàjà abiyamọ. Ojú ò gbọ́dọ̀ tì mí, ojú ò gbọ́dọ̀ tọmọ lójú yeye. Mo ṣàdìyọ ẹ̀sìn mi rí àgbàtàn lágbọ́lẹ̀ o. Mo ṣàdìyọ ẹ̀sìn mi rí ẹni tó nígbà lásàtọ̀. Ṣọmọ nínú rẹ̀ ìpáyọ̀ ni. Ẹni nígbà ní ẹ̀sìn mi rí. Ṣẹ́tẹ̀mí ò wá pa ní báyìí. Ẹ̀sìn mi rí wá gbà mí o. Ẹni tó nígbà lásàtọ̀ o. Wọ́n ní gbé mo gbèrú. Kì í sọ̀kalẹ̀ ló wá dúró tẹ pọ́lẹ́ mi lórí o. Ìwọ fọkàn rẹ balẹ̀. Ṣebí wọ́n ní bí ẹkún bá pẹ́ títí di alẹ́ kan. Ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ìwọ owó ewé ewúro. Bí èèyàn bá kọ́kọ́ ń jẹ, ìkorò ni ó mú jáde. Àmọ́ bá a bá jẹ́, adùn ni ó gbẹ̀yìn rẹ̀. Wá wò ó, tí gbogbo ibi tó bá lọ, tó bá wá sí kẹ́kẹ́, tó ní gàgà, ìwọ gbé akọ́nà, akọ́nà yóò tó. Mọ́remí, iṣẹ́ tìlú rán wa la jẹ́ o. Wọ́n ní tá a bá ti dégbò èlùjù méje, wọ́n ní ká fi ọ́lẹ̀ kọ́ ọmọ lọ. Wá rí báyìí, àrò wá kẹ́yìn wá wẹ̀yìn o, kọ́ ọmọ lọ bẹ́ẹ̀ ni o.
yìí jó lọlẹ̀ kò gbọ́dọ̀ kú o. Iná yìí jó lọlẹ̀ kò gbọ́dọ̀ kú o. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé nke roro lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Abiyamọ ayé ẹ gbọ́, abiyamọ ọ̀run dà o. Kòwé nke roro lójúgbò kò dá ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Lọ́jọ́ ọ̀sẹ̀ mi! Adájọ́ mi dà!
má sùn o ẹ gbàjà fàbíyamọ onílé ẹ má sùn o ẹ gbàjà o fàbíyamọ onílé ẹ má sùn o ẹ gbàjà fàbíyamọ onílé ẹ má sùn o ẹ gbàjà o fàbíyamọ ọjà àbíyamọ ẹkùnmọ́bí tí lọ́wọ́ ọ̀sàgbọ́n náà mẹ́rẹ̀ ẹ̀já yìí lákòókò mi. àbíyamọ àgbànígbani ó dọ̀wọ́ yín o ojú oró ayé ẹ̀jẹ̀sẹ̀ ẹ̀yẹ ó tó mi òṣì bàtà ayé ẹ̀jẹ̀sẹ̀. Baálé mi kí la wàá ṣe ní ìsìn. kò sí nǹkan kan yóò lè ṣẹ́gun wa. Baálé lẹ́yìn ọ̀bá mọ̀ fura ó lè mọ̀ ní òkò. kò sí kankan kò sí yọnu kò sí mo ní òsí yọnu àwa láṣẹ́gun. Baálé mi bàbá mo kó. ọ̀tún baálé mi ni. kí ló dé sáàtì omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. ọtí bẹ́yìn mi lọ. àwọn ará bíi ti mú wa. ẹja máa sá lọ o ẹja máa sá lọ o. sọ́kùn tá lè ṣe sọ́kùn. gbogbo bàbá rẹ̀. àwọn oníkẹ́ bá pè jáde tí kò bá ṣe é sìn ẹ̀ mọ́ ká lérí ni. ó yẹ káàdùn ní o papò pa ẹ̀tẹ̀ tó yẹ kó gbógun tì kó gbógun tì. lápálápá àti tọmọnà tó jẹ́jẹ́jẹ́ wọn ni wọ́n dúró ó ní bàbá wa rẹ́ mọ́. àwa ń darí eégún bàbá ń gbé tòrò ẹ̀ wá ní anísù. kí ló dé. bẹ́ẹ̀ ni ayé ìlú dá níbi bàbá rí àwọn ojú àtẹnurọ kó wà ní Ṣàngó Òde yèsí tó gbéná wojú èkó láàrin ìrìn aláìsáwọ. bẹ́ẹ̀ ni ẹgbẹ̀rún àkùkọ kò lè dènà dé kọlọkọlọ wọn láìláì ó ṣe wọ̀. bẹ́ẹ̀ni. ṣé nítorí pé ogbó ti wá dá ìkòkò sí baba lára n ló jẹ́ kí àwọn wí sọ̀rọ̀ àwọn di nǹkan nínú. ẹ̀lẹ́ ò gbogbo ọ̀fẹ́. ẹ wo ẹ̀yin olóyè nílùú tó lọ́ba tó níjòyè ìlú sì ń bà á jẹ́ lójú ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún lórí ilé Ifẹ̀ mú. ẹ̀yin bàbá olóyè ọ̀rọ̀ lẹ́gbọ́n tí ẹ sọ yìí o ẹ má jẹ́ pé ẹ má jẹ́ òdìnnà kẹ́rì tó wà nǹkan ṣe sí ni o. ìyá náà sùúrù lẹ máa ṣe. ìyá náà sùn àwò àsùn àwò adìyẹrẹ amílàágùn ìyẹlẹ jẹ kẹ ẹ mọ̀ ẹ dábọ̀. bàbá olóyè ọ̀rọ̀ lẹ́tí ń gbọ́ tà ń sọ látàárọ̀ yìí o a wá fẹ́ kí ẹ̀yin àgbà ìwà rẹ̀ fà tẹ́ ẹ bá wá nǹkan ṣe sọ́rọ̀ yìí tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ wá nǹkan ṣe sí ẹ̀yin bàbá olóyè tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ dákẹ́ n tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí agbára yẹn lè má fẹ́ ká. bẹ́ẹ̀ni àwọn olóyè ẹ bá a sọ fún bàbá wa àtẹ̀wọ̀ràn kí wọ́n tètè wá nǹkan ṣe sí oní o kí lè bẹ̀rẹ̀ bá a tú ẹ lè bá a tú ẹni tó ẹ̀ ń gbọ́dọ̀ ẹ̀ mọ́ inú ìwé tú. elédùn àníjẹ́ kó tú ìyá ní dàrú. ẹni sùúrù kẹfọ́ wọnú àjíṣẹ́ ni ẹ gbọ́ ti gbọ́ àjíṣẹ́ ni. bàbá kẹ́ ẹ jíṣẹ́ ni o. bẹ́ẹ̀ni ẹgbẹ̀rún àkùkọ ayélujára ẹgbẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀nìjẹ́ ẹgbẹ́ ọkọ̀ ní pẹ̀lú ẹ̀rọ òkùnkùn ọ̀ràn ní pàwọ̀fà adíáfò òfò àgbà tí ń bẹ láàrin ọ̀tá ìjẹ́ bí kú bá ń pẹgbẹ́ wa pa nífẹ̀ẹ́ ọ̀tọ̀lọ̀yẹ̀kú ọmọ ṣàwásí bárùn bá ń pẹgbẹ́ wa pa nífẹ̀ẹ́ ọ̀tọ̀lọ̀yẹ̀kú ọmọ ṣàwásí gbogbo àlàwé òbí ní kú pa ọ̀tọ̀lọ̀ ayọ̀ tó fún wá sí ọ̀yẹ̀kú ikú yẹ̀ lórí. Ifẹ̀ ń bọ̀ wá gbòmìnira o àmọ́ tó tí ó jẹ́ àsìkò tí ó gbà ní fáàgbọ́n mẹ̀rẹ̀kún òfin yé mi. àrólé. ǹjẹ́. ẹ̀yin olóyè ọ̀rọ̀ náà ń kọ́ ń bọ̀ wá díhun gbàgbé ara sì ń bọ̀ wá tùlú pẹ̀sẹ̀. ara máa tùlú pẹ̀sẹ̀ nígbà sí. bẹ́ẹ̀ ni fáwì
ṣùgbọ́n bàbá ìrètí tó pé àmọ́ máa ṣọkàn láàárẹ̀. ẹ̀yin ìlú òun lẹ ti gbọ́ yẹn o kí lẹ rí sọ sí. lónìí ká dín ṣe ejò kólé ọ̀la náà ká tó díje ṣe ejò kólé ìgbàsá máa dójú ẹ̀rún gan-an. olóyè ohun tí pọ̀ bá wí fún mi n ò lè wí ifá ní ká ṣe sùúrù ẹ pọ̀ ju o àfi bí ọba ní tó. ká mú sùúrù. ẹyẹ bọ́ọ̀gù yọ̀dà fún yín gẹ́gẹ́ bí mo ṣe wí fún yín tẹ́lẹ̀ mo ní àrólé àtẹ̀wọ̀rọ̀ àwọn ni wọ́n ránṣẹ́ sí a wọ́n ránṣẹ́ sí alára wọ́n ránṣẹ́ sí àjẹrò wọ́n wá ránṣẹ́ sí ọwọ́rọ̀gún àga wọ́n ní wọ́n máa padà bọ̀ ńlẹ̀ Ifẹ̀ káwọn fi òpin sí ìdínigbé tí ń lọ lọ́wọ́ yìí ṣé ẹ sì mọ̀ pé ilé ńlẹ̀ wa ọ bẹ́ẹ̀ àti nílájú wálẹ̀ báyìí kíkí tálùbọ̀ kó wọ̀ ẹ gbọ́ mi bí ọgbọ́n àbẹ́ ẹ̀dá bó ṣe jẹ́ nìyẹn orí òní kéré ká fọrùn rẹ rù ṣé aláwọ̀ ohun tí wọ́n ń dá wọn láàmú yìí ní kété tá a bá ti pa wọ́n tán á jọ wọn á rọ wọn nú àdó á wà fún wọn símú. bàbá wa wọ ọjàkà ẹ kúkú pẹ́ fún wa ebe mọ̀ pé irú ẹkùn ló lè lọ ìjímèrè ò tó bẹ̀rẹ̀ níbi dẹ́rin tí ń sunmí iná tí kìnìún ti ń yàgbẹ́ ẹ̀jẹ̀ ọdẹ tí ó rẹbẹ̀ yóò tọ́jú egbé yóò tọ́jú òkà àjàbò àbíwọ́ párá ni. ẹ dákun iye èèyàn mi o ṣé àárín ọjà láàmú sọ ni àbójúlé torí mo kò kọ́ yọ lápẹ̀rẹ̀ o. ojú ọjà bíi bó o ojú ọjà ní kọ́kọ́ o àtòjúlé àtẹ̀yìnkùlé àti gbogbo ibi kíbi tá a bá lérò pa lè wá wọn sí ni. ó káre yóò dáa fún yín. gidigbo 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 bọ́lẹ̀ ya kó ya bọ́lẹ̀ ya kó ya òjò pé owó kòkó bọ́lẹ̀ ya kó ya. bọ́lẹ̀ ya kó ya òjò pé owó kòkó bọ́lẹ̀ ya kó ya.
dúró bẹ́ẹ̀. Ìwọ tanu láti bo. Ẹ kálẹ́ bàbá. Ẹ dákun bàbá, ìlú bomode. Ìlú Ìlà Ọ̀ràngún ló wà yìí. Ìlà Ọ̀ràngún. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́dàá mi ò ṣeun o, Elédùà mo dúpẹ́ o. Ẹ dákun bàbá, bó o lẹ́ẹ̀tì mú mi dé ààfin Ọ̀ràngún. Ààfin Ọ̀ràngún. Mo ní kí ló kọ rẹ àti wípé ń bọ̀ ló ti ń bọ̀. Bàbá, ẹ mú ṣèyọnu, ẹ sáà mú mi dé ààfin Ọ̀ràngún. Kí lórúkọ ni wọ́n bẹ̀rẹ̀ mọ́ ní kí lórúkọ ẹ? Èmi ni Mọ́remí Àjàsorò. Mọ́remí Àjàsorò. Bẹ́ẹ̀ni. Tìlú Ilé-Ifẹ̀. ilé ìwé ògbọ́dọ̀ ọ̀fẹ́ ìwọ̀fọ̀ gbọ́dọ̀ sùn ìwọ̀fọ̀ sùn lárọ̀ ìjọ àlẹ́ balẹ̀ ajagun láàmú pòun ọgbẹ̀rẹ̀ lórí ọ̀rẹ́ ògún àmọ́ pòun ọgbà ọ̀ka ọmọ wíwá ní múni ìṣẹ́bọ nílé bàbá tó gbé bí ọmọ sọ̀rọ̀ tó mi lólóṣù. ẹ̀yin ìjòyè la ẹ̀kún o. Mọ̀remí kí n wò yìí ni. Kábíyèsí, Mọ̀remí kúkú ni. Ó ní Ọ̀kànbí ló léwu nífẹ̀ẹ́. Wọ́n lé ọ nílùú. Sọ ọ̀pá yẹn ni àbẹ́mi náwó ọ̀sẹ̀. Bí mo ti rí inú bàbá, n ò kúkú pààyàn. Kódà, ó lóun ò fẹ́ gbúròó mi mọ́ ni. Ibi mo ti forí jábọ́ títí ni mo ti délé ìlà. Kábíyèsí, kí ni Mọ̀remí wá fẹ́ kí làwọn ṣe fóun gan? Kábíyèsí o. Mo fẹ́ kí dá ìletò tèmi sílẹ̀, ó sì mọ jìnnà sílé ìlà. Olúwa mi, tí ò ní léwu, táwọn lè bá lọ gbọ́ pàwọn alágbá Mọ̀remí ọ̀dọ̀. Ewu bá a wò, èmi ní ìjọba àwọn. Ebi lè fẹ́, ìwọ ni wọ́n yìí lè fẹ́ Mọ̀remí. Ìyá ọ̀fẹ́ ní ti àgbàlálejò, èmi lè wù bẹ́ẹ̀, ẹ sì yí mú sẹ́ni. Ń gbà yá lọ́jà wa ní àgbà Mọ̀remí ọ̀dọ̀. Kábíyèsí ẹja ronú sí o, ó lè wú ọ. Ewu ń bẹ ń bẹ. Àgọ́! Igbó birikiti ní ọ̀dọ́dọ̀ orin tẹ́, àmọ́ birikiti ọ̀dọ́dọ̀ orin tààrà. Ọba kan dábàárí àṣẹ lọ bá pa. Ọ̀ràngún o, ọmọ sọ̀rọ̀ tómi lòlòsù gbéralẹ̀ òdìdí ọ̀sẹ̀ bí bàbá ẹ ti ṣe. Ẹ̀yin olóyè, ẹ̀wẹ́kọ̀ ẹlẹ́kùn lẹ̀gbẹ́ lẹ́gbà. Bí a bá lé ní níbi kan ibi kan náà là á gbé. Bí àrólé bá wí Mọ̀remí ìwúlò fún wa nífẹ̀ẹ́, ó ṣeé ṣe kí wúlò fún wa nílà. Ẹ̀yin ìjòyè, ẹ bá ń wáyè yóò dáa fún Mọ̀remí nínú ààfin. Ẹ wá jíjẹ ẹyin àti mímu. Ẹ tọ́jú àyè bẹ́ẹ̀ kí dáa. Ẹ mú Mọ̀remí wọ̀ sílẹ̀. Yóò bá tí kàn yá àti ṣe nígbésẹ̀ yìí máa ronú sí. Ọmọ ògbóyè kọlá ẹjẹ mú láti yé káfọ́ ògùn ọmọ ládàgbà. Ìlà sọlọ́kọ ògùn sojú pẹ̀lú ẹ̀ka. Kábíyèsí, ọlẹ fẹ́ rí mi, mo sì ní wá yọjú sí yín, ọba lẹ ní dandan kí n dúró pẹ̀ ń bọ̀ ni. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yìí mo fẹ́ bọ́ sọ̀rọ̀ yìí ó gba yèwù ni. Nítorí kọ́ gbé èmi ní àbọ̀ ní. Mọ̀remí. Kábíyèsí. Mo rí adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn. Ọ̀rọ̀ yóò ṣe fún ọ nílá. Gbogbo obìnrin ńlá ìyá ọkọ níṣẹ́ ọwọ́, àwọn ìyá ọkọ níṣẹ́ òwò, àwọn ìyá ọkọ níṣẹ́ ilé, ọ̀sẹ̀ dáadáa wa púpọ̀. Kábíyèsí, kò tọ́pẹ́, èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo obìnrin ilé ìlà, lọ́wọ́ àwọn obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà, pàápàá jùlọ lọ́wọ́ àwọn òjòyè, mo sì dúpẹ́ lọ́wọ́ orí adé náà. Kábíyèsí, àṣẹ o. Èrè adé ìgbẹ́.
Mọ́remí. Kábíyèsí. Òwò ni ká jẹran tẹ́lẹ̀ nù. Àmọ́ òun fa òfin ìgbé. Mo wí aṣọ wọ̀ ní wí ọ̀ọ́ni láǹfààní láti lè dúró pẹ́ títí níyìn. Torí ọ̀rọ̀ lè nìyí. Láti ìgbà yọ ti dé orin ìyá rẹ̀ ló ń kọ àtìlẹ́yìn ń wè dáa. Kábíyèsí. Mọ́remí. Kábíyèsí. Farabalẹ̀. Ṣé wí ń lé ọkọ nílẹ̀ la? Sọ ọmọlá lọ ní. Ọlálọ́mí. Ọlálọ́mí. Ọlálọ́mí ọmọ Ọ̀rànyàn. Ọ̀rànmíyàn ti bímọ. Awù. Ìyá ọmọ yóò ti di géńdé. Ó tó jẹ́ mẹ́ta ìyá ọmọ ti ń bẹ lákàtà mi ní ìlẹ́ta. Ó wí bàbá àwọn ìmójútó àwọn owógun níjà kí. Ó ti lé ìyá rẹ̀ lọ. Ọmọ yìí mo wí ó ti kọ́ bí wọ́n ti ń ta fà lọ́dọ̀ àtápà nópè yìí bẹ ní apá àríwá Ọ̀yọ́. Wọ́n àmọ́ fà ń ta dáadáa. Tó ń tọ́fà ló dọ́dọ̀ mi ní. Wá tójọ́ méjì yọmọ òun ti ń yọ mí lẹ́nu wí òun náà fẹ́ tẹ̀síwájú. Ó fẹ́ tulẹ̀ bí yé máa dúró. Ló jẹ́ wá rò wí bí ìwọ rẹ bá lè jọ dájú kí n tulẹ̀ fún yín níbi yé ní jìnnà síla. Ọlálọ́mí máa já láàbò wọ. Àbọ̀ mi lè gbà. Kábíyèsí. Kò burú. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ nu. Ọgbọ́lálọ́mí kájọ mọ́ lọ. Yóò ṣàlábò mi. Sì mọ́ dáàbò bò mí ló bá tẹ̀dó sí. Mo ti gbọ́ o. Ọ̀kà rẹ̀ má bànújẹ́. Kábíyèsí o. Ibi awilade yìí ọ̀rọ̀ bú ṣe. Mọ́remí. Ọlálọ́mí. Kábíyèsí Ọ̀ràngún léèlá. Ó ní atulẹ̀ fún ọ níbí. Ó ní láti ibi tá a wà yìí lọ báyìí pébi tó bá fẹ́ dé ibẹ̀ látulẹ̀ fún ọ dé.
kí ni o túbà túṣẹ́. àṣẹ. kó ta fáwọn olùgbé ibẹ̀. àṣẹ. kábíyé lójú rẹ́rẹ́. àṣẹ. kákan tó wà lábòsùn. kéku ó ké bí eku. kẹ́yìn ó ké bí ẹyẹ. ìlú yóò rojú yóò ráyè o. àṣẹ. àwọn ọmọdé òbí ọ dàgbà. àṣẹ. àwọn àgbàlagbà ó dògbò. àṣẹ. ẹgbẹ́ máa ké bí eku. àṣẹ. ẹgbẹ́ máa ké bí eku. àṣẹ. ìbà kọ́dà ìbà ṣẹ̀dá o. ìbà ṣẹ. ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn. ìbà Elédùmarè tó di mí ní mímí o. àárọ̀ yín lọ́rùn pẹ̀sẹ̀ o. ara yìí ní rin. ọkàn yín balẹ̀ o. ẹ̀gbọ́n mi àdúpẹ́ yẹwí ẹ̀gbọ́n ọ̀run mọ̀ ti gbà ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ o. òpó ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ àgbà òṣùgbó fọwọ́ òkun lélá o. ọjọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ lọ́yọ̀ àgbà òṣùgbó fọwọ́ òkun lélá o. òpó ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ àgbòsùgbò fọwọ́ òkun lélá o. ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwọ̀ àgbòsùgbò fọwọ́ òkun lélá o. inú ilé ìyá mi apàtàkì tí ẹ lè mọ̀. kó pàbírí abírí kú ikú pàbírí abírí rọrùn èmi ọ̀sẹ́ mi tí kú olè pa òpó wọn jẹ mọ́ nílé ìyá mi àjíbọ́lá àjísọmọ mẹ́ta tó gbó ní èjì táwọn ọ̀gbẹ̀rì wọ́n ní ẹjẹ́ wọ̀ lákẹ́ńkáwọ̀ lóko ìpòrí àwọn ọkàn ni kò pé wọn jẹ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. ikú pàbírí abírí kú ikú pàbírí abírí ọ̀rọ̀ àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. pápá àwọn oníṣòro lẹ́yìn àwọn ìṣègùn àṣìná ṣòro lẹ́yìn àwọn ìṣègùn. èkó ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. bẹ́ẹ̀kùn ẹyẹ wọn náà níṣòro lẹ́yìn ẹyẹ wọn. ìró tí mò ń gbọ́ yìí kì í ṣe pé ilé Ifẹ̀ ló ti wá. òpó ti yẹ. ó dojú àlá ti rí. òpó wọn jẹ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. pèlépò kété bẹ̀rẹ̀ ń dárò àwarawa là ń dárò púpọ̀ kété bẹ̀rẹ̀ ń dárò àwarawa là ń dárò. abẹ náà ké kábòhùn ṣe dárò kábòhùn ṣe dárò àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀ o. ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀. òpó ọjọ́ mọ́ ikú lọ́yọ̀wọ́ rẹ̀ nù àwo àgbòsùgbò fọwọ́ òkun lélẹ̀.
mo lè yá mi pàtàkì tí ẹ lè mọ̀ mẹ́ta ń dòbó ni èsì táwọn ọgbẹ̀rì wọ́n lè mọ̀ jẹ́ mọ́. mẹ́fẹ̀ẹ́ sùúrù mi ò fẹ́ sùúrù bóun náà ṣe lajúlẹ̀ tọ́kẹ̀ bí òun náà ṣerú nǹkan báwọn sáyà àtìgbà ìwé mi. èsègbè mi náà ẹjọ́ kan bí ní ó ṣe mọ̀ pé mẹ́lẹ̀ yí ìpinnu àròlé padà. ẹ ṣe wá ránṣẹ́ sí mi ẹ̀yin ò ṣe pè mí nígbà tí irú gbogbo tí èèmọ̀ rí báwọn. ọ̀dà ń bọ̀ lábàá àmọ̀ tí mo rè mí ọ̀hún wà báyìí. mi mọ̀ bí ó wà o àmọ́ ṣá mo lè ṣèwádìí lórí rẹ̀. ẹ ṣèwádìí. ẹ má ṣèwádìí. ẹ má wulẹ̀ wádìí èmi fúnra ara mi ń wá nǹkan mi rí ibi ẹ bá dé náà dá. ẹ ṣeun. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o àná làgbà o ní ẹ má gbàgbé. ọ̀rọ̀ yíyan wáyé kiri o kódà ó ti mórí lé ìlú Ọ̀fà gangan bá a ṣe ń sọ ẹ. ìgbà yìí láàárọ̀. bá a ṣe rí inú. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o. ìlú ọ̀nà ẹgbẹ́yàwó mi sí gbogbo ìlú ibi tá ẹ bá gbé mọ́ rèmi sí mo fẹ́ kó ojúwe rẹ̀ fún mi. kábíyèsí sùúrù lẹ bá ṣe o. sùúrù lẹ ṣe. sùúrù gbogbo yín ọ̀sẹ̀ lórí mi ìtọ́jú sùúrù lọ sùúrù bó. sùúrù ní ẹja ṣe o. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o. bọ́ọ̀ míyàn bá tiẹ̀ wá lọ dé ńkọ́ kí ni ṣíṣe. n ò ní dá lóhùn wọn sọ ń gọ rẹ sọhùn. ikú bàbá yẹyẹ ẹ sọ ń gọ wọn sáàsì orí gbé láṣẹ kejì òrìṣà. òótọ́ ló sọ ṣùgbọ́n ọ̀rọ̀ náà gbèrò. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o àná làgbà o ní ẹ má gbàgbé ẹ̀yìn o bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní bóyá ìyá wa Mọ́remí ń bẹ ní àná làgbà o. mo wà nílé ẹ dákun láti bò mo fún ẹ pé látọ̀dọ̀ bàbá Ọlálómi ni látọ̀dọ̀ bàbá wa mo rán mi sí ẹ. àròpamọ́ iṣẹ́ àyàn àlùkò kò sún ní kọ̀rọ̀ gbangba ni o lékeleke gbẹ̀fún lórí ó dàṣẹ ìwà run Mọ́remí èyí tí o ṣe kàn má fi bínú o. ọmọdé ìfẹ́ àgbà ìfẹ́ ó di lábọ̀ àbọ̀láròyìn ọjà o. èyí tí mo ṣe wọ́n ní ẹ máa wọlé bọ̀ wọ́n ní máa bọ̀ ọ̀ká ìlà àná làgbà òní ẹ má gbàgbé ẹ̀yìn o. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la ẹ̀sìn ẹ̀kú àsìkò yìí. ọkọ mi Ọlálọ́mí ń kọ́. bàbá ń bẹ dáadáa àlàáfíà bàbá wà bàbá náà wọ́n sì rán mi sí yé tó wọ́n ní àwọn ní nǹkan pàtàkì táwọn fẹ́ bá yín sọ pé kẹ́ ẹ gbìyànjú àti yọjú sáwọn ẹ má sì jẹ́ ọpẹ́ tó ló ṣe pàtàkì. ó dáa ìyíùn náà dáa bẹ́ẹ̀ bá ti ń wẹ̀yìn yín báyìí èmi lẹ́ẹ̀mọ́ rí ẹ ṣeun ẹ mọ̀ pé ẹ wọ́n dákun. ẹ mọ̀ tí ì lọ ẹ jẹ́ àwa nǹkan fún yín. ọ̀nà mi sì pàtó tó yá ẹ ṣeun ẹ ṣeun ẹ kú ìrìn. ọjọ́ tó báyìí. òótọ́ ọ̀rọ̀ kan dàbí ìsọkúsọ ni o àmọ́ èmi ó ṣèrò ọkàn mi fún yín o kábíyèsí. ọ̀kàrẹ̀ ìṣòlẹ̀ ajá ògbó kẹ́yìn rẹ̀ ọyọ. orí adé àti èjìgbà ọrùn ìlẹ̀kẹ̀ ni mo tì ọ́ lẹ́yìn gbogbo ohun tó o bá wí lónìí kò sí ní tí ó ṣe ọ́ bẹ́ẹ̀ ni. ẹ rí i ó wu èmi náà kí n tẹ̀lé yín lọ sí ààfin Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí olórí àmọ́ bí ẹ ti já mi lẹ̀ látijọ́ yóò dùn mọ́ mi nínú ẹ ti ẹ̀wẹ̀yìn wò ẹ já mi gbọ́ bí ìgbà téèyàn ti ẹ̀yìn bọ́ lórí ọ̀pẹ ẹ ti ẹ̀ wo bóyá mo ti bọ́kùnrin mi lọ. ewọ aṣọ tí kì í bá bọ́lẹ̀ kò sí bàbá ẹni tó gbé wọ̀ ọkùnrin
ọbẹ̀ kú ní àbọ̀bẹ̀ yóò sì yín láyé kọ́ lọ́ọ́ lè gbọ́ bẹ̀ lè di ọ̀run gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ mọ́ gbọ́ mo tó kí n kú kí ni irú rẹ̀ ò lè ṣẹlẹ̀ o kò lè ṣẹlẹ̀ wọ́n pé wọn mọ́ ni ntọ́ bá wà ń bẹ̀ ní ọ̀ṣọ́. tẹ́ ẹ bá fẹ́ kí n gbà láti tẹ̀lé yín lọ sí ilé Ifẹ̀ nǹkan méjì lẹ ṣe fún mi. méjì péré bẹ́ẹ̀ni. bọ́ fẹ́ mẹ́wàá ń wò ṣe. ìkíní gbogbo ìwà ìkà ìwà arẹ́nijẹ tí ẹ̀ ń wù fún gbogbo èèyàn obìnrin ilé Ifẹ̀ ẹ̀ wà wọ rẹ̀ bọlẹ̀ pátápátá. ìkejì mo fẹ́ kí àtúnkọ́ àtúntò àti àtúnṣe kó dé bá ilé àwọn wúńdíá tí ń bẹ lókèrè wè torí àròlé ti ní kán wó gbogbo ẹ̀. Mọ́remí Àjàsorò ọlọ́wọ́ arẹmọ ọ̀kàrì. ọmọ pé ẹranko lẹ́lòmíì tó dáwọ́ èèyàn bóra iye sí lẹ́lòmíì tí ń gbé láwùjọ àwọn ẹranko èmi ọ̀lọ́wọ́ nu gbogbo ń tó ṣẹlẹ̀ ńgbà náà mo wá fi ń dá ọ lójú pé gẹ́rẹ́ tèmi bá ti gorí àlébà bàbá mi gbogbo ń tó sọ yọ ti dàṣẹ àṣẹ lọ bá pa kì í dábàá. mo ṣe tán láti tẹ̀lé ilé Ifẹ̀. bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o àná làgbà òní ẹ má gbàgbé ẹ̀yìn o bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la àná làgbà o àná làgbà òní ẹ má gbàgbé ẹ̀yìn o. àgbẹ̀ ò gbárò pamọ́ iṣẹ́ àyànmọ́ ni àlùkò kò sún ní kọ̀rọ̀ gbangba ni o lékeléké gbẹ̀fún lórí yóò dàṣẹ ìwọ. yèyé ló dírẹ́sì mi rìn. Mọ́remí mo dúpẹ́ o èyí ò ṣe. pé mo padà sílé Ifẹ̀ láyọ̀. yèyé. olú odò ẹ̀sìn mi rìn ẹ kú lé o. kábíyèsí olúwa mi mo mórí balẹ̀ o kábíyèsí aláàfin nílẹ̀ Ọ̀yọ́ kábíyèsí ọlọ́fin àdìmúlà ilé Ifẹ̀. ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà ẹ̀ agbó ẹ̀ atọ́ á ní ìfẹ́ lòmíràn jẹ́ o. àṣẹ. ṣé o olóòdù ẹ̀sìn mi rìn. ẹ káàbọ̀. àwa rè o. ọmọ mi Mọ́remí Àjàsorò. yèyé. ẹ káàbọ̀ Ọ̀rànmíyàn. ó ní kí àwọn ìlú ti mí retí látùgbà kí n méjèèjì ti pòórá nílùú ti rójú mọ́ ogun ìyan ewin wọ́n jiyàn sí mi àmọ́ níṣe kí n padà dé àlàáfíà padà sẹ́rìn ìlú ìfọ̀kànbalẹ̀ á wà. àṣẹ yèyé o. olú odò ẹ̀sìn mi rìn o ṣe ń wòrí ọ̀ngbà mi. Mọ́remí Àjàsorò. alẹ́lẹ́ tilẹ̀ ọjà yìí máa pọ́jú rẹ̀ dé ìran òkùnkùn kò bá mi lọ́jà ó di ilé o torí pé ọkùnrin làtà èyí tí mo ṣe níbẹ̀ lójú o a kì í jẹ́ olórí mòyó ààrẹ ọjà ó di ilé o ààrẹ ọjà ó di ilé o. ajé wà o. oyin ọ̀rẹ́ mi Àjàyí ni mò ń bọ̀ yìí.
Àjàyí bíi bò. O tọ́mọ̀ ni. Àjàyí ọmọ tòjọ́ mẹ́ta. kà sí nǹkan tá a rí ọlọ́jà. a rò pọ̀ ń bá wa jà ló fi wọ́jà. ìjà bíi bò ẹ̀yin gan-an tẹ́ ń sọ̀rọ̀ yìí níjó lẹ ti dọ́jà kan yìí bí ìbá wa sọ pé bàbá wa ọ̀ràn mìíràn àti mọ́remí tí wọ́n wọ̀ wá tí gbogbo nǹkan rọ̀sọ̀ mu sáwọn ohun ìjà rọ́jà kankan náà mọ́ ni. Òótọ́ ló sọ Àjàyí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rànmíyàn. Àwọn omi tí ń dà wá láàmú gan sí mẹ̀dọ̀. Ẹ mọ bájá bá ń sínwín. Yóò mójú olówó rẹ̀. kódà yóò mójú náà pàpà. Ẹ dákun o ìyún báwọn akínigẹ́yìn lèmi bá wa ò sẹ́yìn akínigẹ́yìn lé o. Èmi ní ilé tí mo ṣe lánàá o. Àmọ́ ẹ dákun sówó ń bẹ ńlẹ̀. Owó ń bẹ ńlẹ̀. Ẹ bọ̀. Bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú, bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la, àná làgbà o. pẹ̀lẹ́ aya mi ọ̀kàrí. Àná làgbà o. bí tí í ṣe nínú. Bí ẹ bá jẹjọ ẹ má jẹ egúnú, bí ẹ bá ṣòní ẹ má gbàgbé ọ̀la, àná làgbà o. lẹ́yàwó mi ọ̀kàrí aya mi bí tí í ṣe nínú. ngbà kan mu díẹ̀ ń bẹ̀ torí tiẹ̀ mú ṣiṣẹ́. lẹ́yìn kóró. ó wá jẹ́ yín ní bẹ́ẹ̀ nù rẹ̀ kọ́ àgbo náà máa korò ni ẹnikẹ́ni gbèbí ewúrẹ́ kò sẹ́ni tí gbèbí àgùntàn wọn wá wí fún ewúrẹ́ pé ewúrẹ́ rẹ̀ bí ni. wẹ́rẹ́ báyìí lọ́ọ́ gbọ́ lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ̀ ọ̀kàrí o mọ̀ sí wàhálà o mọ̀ ń bọ̀ rọra fẹ̀gbẹ́ lélẹ̀ fáwọn fẹ̀gbẹ́ lélẹ̀ mọ̀ ń bọ̀. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ. Ọ̀já àbíyamọ ẹ má gbọ́dọ̀ já, àbíyamọ ayé àbíyamọ ọ̀run, ẹ gbàjà o fàbíyamọ. Àgbàdo ayé ti gún yín ejò ẹyẹ ayé ẹ jẹ́ ó gbó. Ó dọwọ́ yín o ẹ̀yin àbíyamọ. Ojú oró ayé ẹ jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi, òṣì bàtà ayé ẹ jẹ́sẹ̀ ẹyẹ ó tó dò. Àgbà ní ń gbani ó dọwọ́ yín o, ojú oró ayé ẹ jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi, òṣì bàtà ayé ẹ jẹ́sẹ̀ ẹyẹ ó tó dò. Àgbà ní ń gbani ó dọwọ́ yín o. Onílé ẹ má sùn o, ẹ gbàjà fàbíyamọ. Onílé ẹ má sùn o, ẹ gbàjà o fàbíyamọ.